Jesus. You heal the sick, open the eyes of the blind. Nothing too much for you. Talent to love. About me. You are bigger than what people say. Praise the Lord. Hallelujah. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó mú wa tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa, ẹni tí kò fi wá sílẹ̀ ní àwa nìkan, pé bí a ti ń kẹ́kọ̀ọ́ náà ó ń yé wa sí i. Ògo ni fún orúkọ Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah. Ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa ní ọ̀sẹ̀ yìí tí ṣe ọjọ́ 12 nínú oṣù kọkànlá ọdún 2023, a wà nínú ẹ̀kọ́ 18 lesson 18 tí ó wà ní ojú ewé ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa page 66/68 ó ní a ti ń kẹ́kọ̀ọ́ page 66 to page 68 tí àkọlé rẹ̀ kà báyìí wípé Ìpàndandan sísan àwọn ìdámẹ́wàá àti dídá ọrẹ. Ìdámẹ́wàá àti dídá ọrẹ. God bless you. A tẹ̀síwájú nígbàtí àkọsórí tó wà ní abẹ́ ẹ̀kọ́ náà kà báyìí wípé Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Very good. A ó rí èyí kà nínú ìwé òwe orí 3 ẹsẹ̀ 9. Ìwé òwe orí 3 ẹsẹ̀ 9. Lábẹ́ àwòrán tí ó wà nísàlẹ̀, a rí ohun tí wọ́n kọ síbẹ̀. Ó ní Ọlọ́run retí ìdámẹ́wàá gbogbo ìbùkún tó yọ̀ǹda fún wa ní ọ̀nàkọnà. Sísan ìdámẹ́wàá àti dídá ọrẹ ṣe ìdámọ̀ jíjẹ́ Olúwa rẹ lórí gbogbo àwọn èrè, ìbùkún àti àwọn ohun ìní wa. Má ṣe jẹ́ ahun tàbí ẹni tí ó háwọ́. Má ṣe jẹ́ ahun tàbí ẹni tí ó háwọ́ lórí sísan ìdámẹ́wàá. Èèyàn ò gbọ́dọ̀ ṣe ahun síra ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn jẹ́ òróró mẹ́ran nìyẹn. Ó sì ṣeéṣe kó ṣe àkóbá fún ètò ìṣúná owó. Olúwa ò ní jẹ́ kí a rí ìdápadà sẹ́yìn. Àmín Jésù Kristi. Àwọn kókó ẹ̀kọ́ àti ìtúpalẹ̀ ẹ̀kọ́ ni a fẹ́ wọ̀ lọ yìí. Ìpọndandan sísan àwọn ìdámẹ́wàá. A ó rí àwọn wọ̀nyí kà nínú ìwé Léfítíkù 27 chapter 27 verse 30 to 34, Númérì chapter 18 verse 21 to verse 21. A ó tún rí kà nínú ìwé Málákì orí 3 láti ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 12, gẹ́gẹ́ bí ibi tí a máa ti mú kókó ọ̀rọ̀ ìwàásù ọ̀rọ̀ lórí ìdámẹ́wàá jáde. Àti gbogbo ìdámẹ́wàá ilẹ̀ náà, ìbáà ṣe ti irúgbìn ilẹ̀ náà tàbí ti èso igi, ti Olúwa ni. Mímọ́ ni fún Olúwa. Àti gbogbo ìdámẹ́wàá ilẹ̀ náà tí Olúwa ni ń tọ́ka sí jíjẹ́ oní nǹkan pátápátá. Oní nǹkan pátápátá. Ó jẹ́ ìmọrírì rẹ̀ ní ọ̀nà sísan ìdámẹ́wàá gbogbo ohun ọ̀gbìn àti èrè owó iṣẹ́ wa. Ó jẹ́ mímọ́ sí Olúwa, túmọ̀ sí pé ó jẹ́ ohun tí a yà sọ́tọ̀ fún Ọlọ́run, ohun ìpamọ́ rẹ̀ ní ààyè ọ̀tọ̀. Nítorí náà, àwọn tó ń kùnà jẹ́ olè. Àwọn tó ń kùnà jẹ́ olè. Dẹ́kun jíjà Ọlọ́run lólè
kí ó má bàa jìyà àwọn àbájáde rẹ̀. Gbogbo ọ̀nà ni Ọlọ́run ti fi eléyìí fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń tẹ ìdámẹ́wàá lójúmọ́lẹ̀ tí kò san já sí olè. Ó ní gbogbo ìran ènìyàn ló ṣáà ti jà mí ní olè. Ẹ̀yin wípé báwo ni a ṣe jà ọ́ ní olè? Ó ní nípa àìkòsan ìdámẹ́wàá yín bó ti tọ́ àti bó ti yẹ. Ó lè fi jà Ọlọ́run ní olè. Ó la fi ń jà Ọlọ́run ní olè. Because including I myself, we have to pay all tithes regularly, accurately. God bless us in Jesus' name. Like some of my members used to say, ìdámẹ́wàá tí ò bá ti pé ó ti di ìdákúdá. Ọlọ́run ní jẹ́ ká dá ìdákúdá. Ìdámẹ́wàá sì yàtọ̀ sí ọrẹ. Ọrẹ àti ìdámẹ́wàá, àwọn méjèèjì ni wọ́n jọ ń rìn. Àwọn méjèèjì ló sì ṣiṣẹ́ pọ̀ fún rere, fún ìtẹ̀síwájú àwa ọmọ Ọlọ́run. Lórúkọ Jésù, á dára fún wa. Àmín Jésù Kristi. Ìtẹ̀síwájú, Málákì orí 3 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 10. Ó ní Ọlọ́run pàṣẹ tó yé ni yékéyéké nípa sísan ìdámẹ́wàá, èyí sì mú kó jẹ́ dandan. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Kí oúnjẹ bá lè wà ní ilé mi, ẹsẹ̀ 10 ló sọ bẹ́ẹ̀, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, opó lóbìnrin tàbí lọ́kùnrin, àwọn ọmọ aláìlóbìí àti àwọn aláìní. Kí ni àwọn ìránṣẹ́ Ọlọ́run ń lo ìdámẹ́wàá fún? Èyí tó bá ti ní ṣe pẹ̀lú jíjẹ, èyí tó bá ti ní ṣe pẹ̀lú mímu, ìfúngan èyí tó jẹ́ pé ti owó, àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń mú láti fi ṣe ìrànlọ́wọ́ ní àwọn ọ̀pọ̀ ìgbà. Èyí tó bá jẹ́ ti oúnjẹ, bó ṣe wọlé fún wọn tó, bẹ́ẹ̀ làwọn náà ṣe máa nawọ́ ẹ̀ jáde sí fún àwọn aláìní, àwọn opó àti àwọn tí ó kù díẹ̀ káàtó fún. Láti ṣí àwọn ilẹ̀kùn ìbùkún ní ẹsẹ̀ 10 dí ní ẹsẹ̀ 10 yẹn, ó ní láti ṣí àwọn ilẹ̀kùn ìbùkún. Kì í ṣe ilẹ̀kùn ìbùkún kan ṣoṣo, àwọn ilẹ̀kùn ìbùkún. Ọ̀pọ̀ òjò ìbùkún ní sísan ìdámẹ́wàá máa ń mú kó rọ̀ sí orí iṣẹ́ ènìyàn. Láti dènà àdánù, òfò tí kò nítumọ̀ nínú ẹbí àti òwò tí ènìyàn ń ṣe. Nínú fámílì, àwọn ìnáwó òdì kò ní yọjú fún ẹni tó ń san ìdámẹ́wàá déédéé, nítorí pé àṣẹ Ọlọ́run ni láti dènà gbogbo àwọn ìnáwó òdì, àwọn nǹkan tí ó lè dé báyàn ní àbáàdì tí ò ní nítumọ̀, tákàn gbowó lọ mọ́yàn lọ́wọ́. Èèyàn ò ní máa náwó ìnáwó òdì lórí ọmọ ni, lórí aya tàbí lórí baálé ilé gangan fúnra ẹ̀. Olúwa kó ràn wá lọ́wọ́. Àmín. Kí òye rẹ̀ kó túbọ̀ yé wa sí inú ìwé Númérì, gẹ́gẹ́ bí a ti sọ fún wa. Ọlọ́run ṣàgbékalẹ̀ òfin sísan ìdámẹ́wàá láti ṣàtìlẹ́yìn àwọn ìránṣẹ́ rẹ̀ nínú iṣẹ́ rẹ̀. Ọlọ́run ṣe àgbékalẹ̀ sísan ìdámẹ́wàá fún ìtìlẹ́yìn àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Léfì, àwọn tá ti yà sọ́tọ̀, tí ò ní oko mìíràn tí wọ́n ń lọ, tí ò ní nǹkan mìíràn tí wọ́n ń ṣe jù láti máa bójútó iṣẹ́ Olúwa lọ. Ní ẹsẹ̀ 25 to 29, àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ san ìdámẹ́wàá tí wọ́n bákan náà. Àwọn tó ń kùnà jẹ́ olè pẹ̀lú, wọn kò sì ní bọ́ lọ́wọ́ ìjìyà náà. Gbogbo ẹnikẹ́ni tí à ń san ìdámẹ́wàá sí àkàtà rẹ̀ náà ní ojúṣe yìí láti ṣe. Ìyẹn ni pé àwọn náà lẹ́tọ̀ọ́ àti san ìdámẹ́wàá sí inú ìjọ mìíràn tàbí sí ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn mìíràn, kí èyí tí àwọn àyànfẹ́ mú wá sọ́dọ̀ rẹ̀ kó lè ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Sísan ìdámẹ́wàá, ìyẹn jẹ́ ti àwọn olùṣọ́ àgùntàn. Àwọn tí wọ́n bá kùnà láti ṣe bẹ́ẹ̀, Bíbélì pè wọ́n ní olè. Ọ̀rọ̀ Ọlọ́run náà pè wọ́n ní olè aládàáníkànjọpọ́n. Olúwa ní ṣe wá ní aládàáníkànjọpọ́n. Àmín. It came to my understanding that Baba Oyedepo used to pay its own tithes to the senior pastor to him, whom he claimed by himself. Pé òun náà tún ní ibi tó ń san sí. Let me not mention the name of the pastor he's paying his tithes to. Likewise, the person that is paying his tithes to always have a way of paying it out to somewhere else. God bless us accordingly. Deuteronomy chapter 26 verse 12.
ìpèsè Ọlọ́run ni pé díẹ̀ lára àwọn ìdámẹ́wàá náà yóò di lílò fún àtìlẹ́yìn àti ìṣètọ́jú àwọn opó, àwọn aláìlóbìí àti aláìní. Ètò Ọlọ́run nìyẹn, bí wọ́n ṣe máa lò nìyẹn, not for pleasure, not for eating sake alone. They use it for something else that can bring, that can make the people that are paying these tithes to see the rewards in time. God bless us as we do in Jesus' name. Amen. Abala kejì tí a kò máa mẹ́nu bà lérèfé, ìpọn dandan dídá àwọn ọrẹ. Yes, ọrẹ, ìyàtọ̀ tó wà láàrin ìdámẹ́wàá àti ọrẹ, òun la fẹ́ gbé yẹ̀wò ní abala yìí. Ènìyàn yóò ha ja Ọlọ́run ní olè, ṣùgbọ́n ẹ̀yin sáà ti jà mí ní olè, ṣùgbọ́n ẹ̀yin wí pé nípa báwo ni àwa fi jà ọ́ ní olè, nípa ìdámẹ́wàá àti ọrẹ. In the book of Malachi chapter 3 verse 8 láti máa bá yẹn pàdé. Ohun tàbí ọ̀rọ̀ yìí fi hàn pé ọrẹ ṣe pàtàkì sí Ọlọ́run gẹ́gẹ́ bí ìdámẹ́wàá ti ṣe pàtàkì sí bákan náà, ṣùgbọ́n ìyàtọ̀ púpọ̀ wà láàrin wọn. Bí ó ti jẹ́ pé ìdámẹ́wàá ní iye kan pàtó, ìdámẹ́wàá owó, ohun tí ènìyàn ní, tí ènìyàn lè san fún Ọlọ́run. Àwọn ọrẹ jẹ́ ìdáwó àtinúwá. Ọrẹ jẹ́ ìdáwó àtinúwá tó sì ń tẹ̀lé ìdámẹ́wàá lẹ́yìn. Kò sí ẹni tó tí ì fi fún Ọlọ́run olóore. Á fúnni ní ohun gbogbo lọ́pọ̀lọpọ̀ ju bí ó ti yẹ lọ. Ìfẹ́ ni ó fi fún ènìyàn ní ohun gbogbo tí ó nílò fún ìgbé ayé àti ìwà bí Ọlọ́run. A lè san ìfẹ́ inú rere rẹ̀ padà nípasẹ̀ àwọn ọrẹ tòótọ́, ìfẹ́ àti ìjọsìn wa tí ó runi sókè. Amen. Àwọn ọrẹ àtinúwá. In the book of Exodus chapter 25 verse 1, Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run sọ wípé, ó wí fún Mósè pé, wí fún àwọn ènìyàn mi pé kí wọ́n mú ọrẹ wá fún mi. It is obvious that Ọlọ́run máa ń dígbà gba ọrẹ lọ́wọ́ àwọn ènìyàn rẹ̀ láti fi mọ̀ irú ìfẹ́ tá a ní sí òun àti irú ọkàn tá a fi ń sí òun. So you cannot just call yourself a believer without giving offering. Wholehearted one, èyí tó ti inú ọkàn wá. Wọ́n ṣètọrẹ àánú fún ọmọnìkejì. Ó ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnìkejì rẹ, tọ́jú rẹ̀. So you give out offering in different areas of how we can give offering. Not only in the church of God, you give offering at the particular time tá a ní káwọn èèyàn mú ọrẹ wá, àmú wá. Nígbà tí o dẹ̀ tún rí ẹni tó ṣe tó kù díẹ̀ káàtó fún, wàá ṣe ìtọrẹ àánú fún ẹni bẹ́ẹ̀. O lè fúnyàn láṣọ, o lè fúnyàn ní bàtà, o lè fúnyàn, kì í ṣe kó kú lọ kárùn lọ, kì í ṣe tó fi ra rí tó fi ra ọrùn, gbogbo òṣì mi, gbogbo ya kò lọ. No, not until that. So ìtọrẹ àánú ó ṣe pàtàkì, ọrẹ. Èyí ni ìgbà àkọ́kọ́ tí àwọn ènìyàn fún un ní ọrẹ nínú Bíbélì. Ìhùwàsí Ọlọ́run sí onírúurú àwọn ọrẹ àti ìhùwàsí Káínì àti Ábẹ́lì ṣàfihàn ìfẹ́ rẹ̀ nínú ojúṣe tí ẹ̀mí tí fífi ọrẹ fún yìí. Jésù sọ pé kí a mú ìdènà kúrò nínú mímú ọrẹ wa wá síwájú pẹpẹ òun. Yes, in the book of Genesis chapter 4 verse 5, orin Dáfídì 15 verse 1 to 5, Malachi chapter 1 verse 10 to 13 verse 13, and so on. Bí ìdámẹ́wàá ṣe ṣe pàtàkì, bẹ́ẹ̀ ni ọrẹ náà ṣe pàtàkì níwájú Olódùmarè. Sándámẹ́wàá rẹ̀, má ṣe ja Ọlọ́run lólè o. Rántí Málákì orí 3 ẹsẹ̀ 8 dé 11.
tọmọdé tàgbà ẹ san dá mẹ́wàá yìí, èyí lohun tí Olúwa pa láṣẹ. San dá mẹ́wàá rẹ, má ṣe jà Ọlọ́run lólè o. Rántí Málákì orí 3 ẹsẹ̀ 8 dé 11. Àwọn nǹkan wọ̀nyí ni ọ̀rọ̀ Ọlọ́run àti orin tá a fi máa ń gbéra wa ró nígbà tí ìjọ ń jẹ́ ìjọ. Títí di ìsinsìnyí ìjọ sì ń jẹ́ ìjọ ní àwọn ibi tá a ti mú ní ọ̀kúnkúndùn tí kìí ṣe fún èrè ìjẹkújẹ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Kí Olúwa kó ràn wá lọ́wọ́, kó fi ẹsẹ̀ mi àti ẹ̀yin múlẹ̀ nínú ṣíṣe olóòótọ́ sí i. Àìkú san ìdámẹ́wàá dàbí ẹni tó pa odidi ẹran tó sì mú òróró tó kún mọ́. Ó bàjẹ́ ju kí ní dálẹ̀ lọ. Ẹ lọ ṣàyẹ̀wò ẹ̀. Ẹ pa erin kẹ́ wá kun òróró ẹ̀ mọ́. Ẹ fẹ́ jẹ tán. Á bọ́ sí aláìrí jẹ torí ó korò ju jogbo lọ. Olúwa ò ní jẹ́ kí iṣẹ́ wa kó dòkú. Olúwa ò ní jẹ́ ká jẹ ìkorò mọ́ oúnjẹ. Olúwa ò ní jẹ́ ká jẹ ìkorò nínú iṣẹ́. Àmín. Iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Àmín. Ìdámẹ́wàá ó ṣe pàtàkì, ó ṣe kókó. God bless you as you do in Jesus' name. Àmín. Àwọn ẹ̀kọ́ tí a rí kọ́, àwọn ìdámẹ́wàá àti ọrẹ jẹ́ àwọn ojúṣe wa nípa tẹ̀mí. Ìyẹn ni pé àwọn ojúṣe ìfẹ́ sí Ọlọ́run nínú Kristi Jésù àti ìjọ rẹ̀, ṣe wọ́n dáradára. Ojúṣe wa ni o. It's your responsibility. It's a duty you must play or perform. Yes. Not doing it is a curse. And don't be cursed. Don't fall to the trap of the cursed people of the Lord. Bí ìdámẹ́wàá ṣe pàtàkì náà ni ọrẹ ṣe pàtàkì. Ènìyàn kò lè fi ọ̀kan rọ́pò èkejì. Jẹ́ olóòtítọ́ sí ọrẹ sísan bí o ti jẹ́ olóòótọ́ sí ìdámẹ́wàá sísan. The two goes vice versa. God bless you as you do in Jesus' name. Àmín. Bí ohunkóhun bá kù fún ẹnikẹ́ni láti mọ̀ nípa ọ̀rọ̀ ìdámẹ́wàá tí a sì fẹ́ mọ̀, mo rọ̀ wá, ẹ jẹ́ ká kàn sí wa lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí a ti gbé sí ojú ìwòran wa yìí, tàbí nínú ilé ìjọsìn wa lọ́dọ̀ àwọn olùṣọ́ àgùntàn wa. Ẹ jẹ́ ká béèrè, Olúwa yóò ràn wá lọ́wọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká kọ sí abẹ́ comment section, ká béèrè, ká sì fi ìdí àwọn nǹkan tí à ń kọ́ nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa yìí, ká máa fi ìdí rẹ̀ múlẹ̀ sí bí ó ṣe ń yé wa sí. Olúwa yóò wà pẹ̀lú wa. Àmín. A ò ní sin Ọlọ́run jẹ̀bi ní ọjọ́ náà, ní ọjọ́ ìlérè. Ohùn mi ò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, kò ní fọ̀ sí èmi àti yín lórúkọ Jésù. Àmín. Until next week, when we shall be coming on this program, my name remains the same, Elder Victor Oguntomi, aka Pastor White. Stay blessed in the Lord. In Jesus' name, amen.